o ẹ bá ń pọkọ Abọ́sẹ̀dé inú ilé ló bá wà ní owó òde o ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ bó bá ṣe yàrá ló bá wà ní owó ọ̀kànlé o bàbá Ọlárẹ̀wájú gbéra ńlẹ̀ òdìdé èmi ló ń sọjọ́ bí rẹ̀ happy birthday to you o. àjùwé ẹ̀lẹ́ ò mọ́lé wa àjùwé ẹ̀lẹ́ ò mọ́lé wa ilé Ògidì nìbàdàn ilé Ògidì nìbàdàn o àjùwé ẹ̀lẹ́ ò mọ́lé wa. ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn Láyínká wọlé mi dèmí o ọmọ òkè Ìbàdàn o ìbálòdé tòní o àwẹ̀ ní mórí ibà fọ́lọ́hun ọba o ọba àkọ́dá yìí o paríparí ọlá ọba tó parí ọlá sínú ọlá fẹ́ nìyí tó lọ́lá lónìí mórí ibà kíbà mi ṣe iṣẹ́ mi lórí owó mi léèfé ìláyà lára bíbélẹ̀ ìmìnigẹ́sù mi kéré mi bí n bá ń ṣeré lọ́wọ́lọ́wọ́ nítorí Ọláyínká mo ṣe bọ́gbà gèdè ọkọ̀ Abọ́sẹ̀dé tó ń sọjọ́ òbí lónìí mo wá kí o ọlọ́dún ló ń mọdún ẹ̀ lọ́dún oyè mọdún tiẹ̀ nínú afárá o iye gòǹgò mọ́ tiẹ̀ láàtàn ejò láàmú tiẹ̀ náà pa ojàre àṣèyíṣà mọ́dún ọdún ayọ̀ ọdún ìdùnnú ọdún ìgbéga ló máa bá wọn ṣe láṣẹ Elédùmarè ọba ẹ bá ń kájú máa dán o àdọ́gbà jalẹ̀ lọkùnrin wọ́rọ̀bọ̀tọ̀ bí ọ̀ka àrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ẹ̀gbẹ́ òkúkú dùn wọ́n Ọláyínká olórí burúkú èèyàn ló fẹ́ kí o wọ́n máa dúpẹ́ lọ́wọ́ oríire àpérè oríire àpèsì orí ọlọ́mọ tàkàrà sọ́lá o orí gbọ̀ba lóde àró ó gbàlùkò lóde kòsù orí gbé lékèlékè lóde kẹfún orí gbé ọ̀sùn tẹ́gbẹ́ ń ṣe ilé ayé o òṣòwò ó sì tẹ̀ jèrè owó àbòdè pàdé àjẹbá ọ̀nà ọmọ bá ọmú owó tí o pẹ́ mo ní kó padà lẹ́yìn rẹ̀ bàbá fìyìn folúwa bàbá Ọlárẹ̀wájú o bàbá Ẹniọlá bàbá Fìkáyọ̀ gbọmọgbọmọ ò ní gbọmọ sọnù lọ́wọ́ rẹ̀ ojú tó wá fi ń wòran lù àpẹ́ tó fi ń wòran àlùjò ó ní bójú òun sunkún òkú lágbóró lọ lórí ọmọ ìkònà oníkó òní kò kònà o jẹ́ ìwọ̀n gbalẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ẹni bá ń lọ bẹ̀ kó máa ṣàfihàn ọmọ Olúyọ̀lé ọmọ àjòrò sùn Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan ṣùgbọ́n yẹyẹ pálọ̀ bàbá tó bí ọlọ́mọ gangan èdè ògbúrò ọ̀sọ́mọ olùtí ètí dùn ní ó jà bẹ̀rẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ àìgbẹ́yìn ògbúrò odò ká sọ nílé àwọn bàbá rẹ̀ àìgbẹ́yìn ògbúrò káàrọ̀ odò ká pò ó ṣe o oyún ilé ẹni ní gbẹ́rù ni òrókò ọmọ ewé o ọmọ ewé kìkì ògùn ọmọ ewé májà ọmọ ewé má lọ ọmọ ewé kìkì ògùn ló ń pelé bàbá tó bí ọlọ́mọ gangan Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ agbọ́sásá ogun ní ọ̀tọ̀ ẹ̀ ní sá ọmọ agbọ́yàyà mọ́mọ́yà òkè kúlùbù o tẹ̀ fi ń bọ̀ sábàárí ìdó sùúrù lẹ̀ fi ń bológun Ìbàdàn mari máa kọ́gun Ìbàdàn lu òjò olúkú lóye ìgbé kíké ní sẹ́yẹ inú oko òjò sílé ọmọ adìyẹlẹ àgbà bí jàgùlá bá ń bẹ́ẹ̀ lẹ́nu yóò ti payà ẹja Ìbàdàn lu Àjàyí Ògidì olú oníkànga àjípọn òbomi oṣù wẹ̀dà ẹni Àjàyí ọ̀gá tí ò gbà tán ikú ló kún gbó olúwa rẹ ìlú Bíkúnlé alágbára jayajaya ìlú Ògúnmọ́lá ológbòjò kẹrin lójú ogun ó wọ ṣòkòtò kẹmbẹrẹ bí ìjà Àgbàlá Ògúnmọ́lá ó jókòó bá bẹ́ẹ̀ lómi lọ Àgbàlá Ògúnmọ́lá ó tó kókó sáré ẹ̀yìn lọ́mọ ológun mọ̀lẹ́ Sàbáyọ̀kẹ́
ọmọ rí kéèyàn gbọ̀ngàn òjò lárọ́ mi wá ilé àròlù o ó ní mi òjò ọmọ àròlù owó ọlá mi òjò ọmọ àdẹ́gbọ́n yọkẹ́ òjò yìí dákun má bàrẹ̀ mi ò ní jẹ́ bá jíde o olóògbé kọ́sẹ́ ń bẹ lẹ́ni àbúrò òde ẹ̀yìn ògbín tó rò gbé mo rẹ́yìn ọrùn yá a sún kẹ́sí iwájú ológbòjò kì í gbẹ́gun ni ẹ̀yìn ológbòjò kì í gbẹ́gun ni ọ̀tún ológbòjò ń kọ́ kì í gbẹ́gun ni mọ́wọ́ òkè mọ́wọ́ òsàlẹ̀ ní ibi tí wọ́n kẹgbẹ̀rún eégún sí mọ́ ológbòjò sọ́bọ́yọ kí ọmọ rí kéèyàn gbọ̀ngàn òjò láró mi wẹ̀lẹ̀ àwọlú ọkọ̀ bọ̀sẹ̀ dé o máa ṣe bó ti ń ṣe lọ ìwà lọ́ba àwúre ọlọ́wàrà ló ń jẹ lọ́jọ́ tòní ìwà lọ́ba àwúre ilé ayé o olúfẹ́mi kò wá sí bó tilẹ̀ wù kó pẹ́ ilé ayé tó ó ní mo bí sìtẹ́ sáyé lọ ojú tó fi ń wòran lù àpẹ́ tó fi ń wòran àlùjọ ó ní fojú òun sunkún òkú lágbóró lọ lórí ọmọ ìkònà oníkó òní kò kònà ọba wa ń bí ọgbẹ́ o ta ló ń kọrin ewì sí yín létí okúkú ti mọ̀ mí àwẹ̀ ní orí kiri lèmi ń jẹ́ èjìlé mi rí ara àṣọ pẹ̀lú jọ bí ọba ọmọ ọjọ́jọ́ mi ọjọ́ rẹ happy birthday to you o.